Hello everyone, welcome to Toyeen Talks. Báwo ló ṣe ń lọ lọ́dọ̀ yín? Okay, this is just a quick one. I'd like to thank you all for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye. Energy to Bobrisky, invite Bobrisky first. Then I can now follow. But for you to not be inviting me first, no, it is uncalled for. Invite the source first. That is how to do it. I want to believe that that is how it's supposed to be. That is how it should be. So why inviting VDM for what? After this second invitation was after VDM went to House of Senate ló lọ níjọ́ yẹn, and that the other time that he went to, that Bobrisky refused to come. House of Rep or whatever that he went to, that Bobrisky did not come. What an effrontery. Bobrisky did not come. VDM went. Now, they did not say anything to say to that, or we've not had anything to that, as in that we've not had anything. The House of Rep, they've not even complained, or they did not, say anything. They didn't comment to Bobrisky absential in the House of Rep. Now, they are now inviting VDM again the second time. But VDM said no, that is not going. That if you want to invite me, if you need my attention, you must invite the source of the information first, which I second VDM. Yes. Let's continue. They say that should just be coming now. That should just come now. That they are in a panel. That this one, that one. I said, listen, I'm not gonna come. Go and call Bobrisky first. First of all, House of Rep call Bobrisky, no come. Secondly, now me una dey call for case. I spoke to my lawyer. My lawyer said we know they go anywhere. That's number. Thank you for that lawyer. Bold lawyer. No be all those fear lawyer when they go they fear. Bold lawyer. The lawyer said no, don't go. The lawyer said don't go. You know they go anywhere. Let them invite Bobrisky first. After Bobrisky has been invited, then you can now, you can now go. But for now, that Bobrisky did not go the first time, the second time they want you to come. For what? It is a slap on your face if you should honor their invitation. So that is it. I love that. I'm enjoying it. One. Number two. Now let's enter plan 2. Plan B. Plan 1B. We never enter 2. Plan 1B. Let me tell people that I know what I'm doing. All those noise that I make, I just look now. Now, what VDM is saying here is that, see, if anybody like, if you like, call yourself son. If you like, call yourself, may we rename that son, maybe Nas. Call yourself Nas, call yourself son. They go everywhere. They debunk. They talk anything. They stammer. All those stammering, he know they enter VDM body. VDM say no, he no even know whether anybody they stammer. Anybody wey like, may they, grant interview here and there. They defend the indefendable. VDM say that one, he no care. Say he no dey see anybody. Say na you can't be one kind grandpa or one kind anybody one kind yeye person like that say you know they see anybody. That is it. These two numbers are part of the numbers. I have the list of the numbers Bobrisky called when he was in prison, in the alleged prison, in the prison where una claim say he did. So these are just two, so that una know say I get Twitter, I talk say I get right. Now, the thing is this, right? EFCC, if you truly did not collect money from Bobrisky, as we all know, if EFCC arrests you, they'll collect your exhibits. They'll collect all the exhibits. They'll keep the exhibits. Like your phones, your laptop, everything they get from you, they'll keep it. After you do your time, then you now come back to EFCC and apply to collect your properties. So EFCC, how did Bobrisky carry his own phone, his own cell phone, to the prison?
if you truly did not collect money. Okay, maybe I should be saying it, I should be interpreting in Yoruba because the video is already in English. The video already is in English. So let me be interpreting it in Yoruba because of our Yoruba fans, okay? Because the video is already in English. Let me draw it back again. They'll collect your exhibits. They'll collect all the exhibits. They'll keep the exhibits. Like your phones, your laptop, everything they get from you, they'll keep it. After you do your time, then you now come back to EFCC and apply to collect your properties. So EFCC, how did Bobrisky carry his own phone, his own cell phone? Shetiri. So I'm interpreting in Yoruba because the audio is already in English, okay? Okay, thank you. Now, Shetiri nǹkan. Shetiri. Video mo ń bèrè ó ní pé kí ló ó ní báwo ni Bobrisky báwo ló ṣe mú fóònù dání? How come tí Bobrisky tó ṣe wà pẹ̀lú fóònù ẹ̀? Because very dark man ó ti wà nínú ipò yẹn rí, ó ti mọ̀ wípé tí wọ́n bá lọ sí anywhere bẹ́ẹ̀ yẹn bóyá ó lọ Kirikiri ní o, correctional center o, anywhere pé wọ́n tìyàn mọ́lé síbẹ̀ o, wọ́n máa gba fóònù ẹ̀. Because VDM ó mọ̀ nípa ẹ̀, because ó ti already wà nínú ibẹ̀ yẹn rí, wọ́n ti tì mọ́lé. So now how come tó ṣe jẹ́ wípé tó bá pé lóòótọ́ Bobrisky wọ́n tì mọ́lé ni pé nu prison ló wà, pé nu correctional center ló wà, àbí nínú Kirikiri ló wà? How come tí Bobrisky, how come tó ṣe mú fóònù ẹ̀ dání tó ṣe ń pe different people? Àwọn èèyàn méjì ó ní Bobrisky tó pè tó jẹ́ wípé ó dẹ̀ ti jábọ́ sí tí evidence ẹ̀ ti wà lọ́wọ́ very dark black man. Àwọn èèyàn méjì òun ló pè. Why? Ṣé inú Kirikiri tí wọ́n fi sí yẹn ṣé wọ́n lọ ń fẹ́ láńbẹ̀ ni? Ṣé wọ́n lọ ń jẹ gbádùn níbẹ̀ ni? Ẹ jẹ́ ká continue. The prison. If you truly did not collect money to drop his charges, if you people did not have an agreement, how did Bobrisky use his own cell phone, his own direct line to go to prison? Now, nǹkan tó ń sọ níbí ni wípé tó bá jẹ́ wípé lóòótọ́ àwọn EFCC wọn ò gbowó lọ́wọ́ Bobrisky, tí wọn ò bá gba àbẹ̀tẹ́lẹ̀ lọ́wọ́ Bobrisky, how come tó ṣe jẹ́ wípé Bobrisky ó máa lọ sínú cell, sínú correctional center pẹ̀lú phone? How come tí ò bá ń ṣe wípé owó tí wọ́n gbà lọ́wọ́ ẹ̀ ni, owó tí wọ́n gbà lọ́wọ́ Bobrisky, owó ńlá tí wọ́n gbà tí EFCC tó gbà lọ. Please, can you hear me? Àmì rò pé wọ́n gbọ́ mi. Ẹ jọ̀ọ́ ṣé ń gbọ́ mi? Please, can you hear me? TikTok. Wọ́n gbọ́ mi o. Ń bọ̀. TikTok ò gbọ́ mi. Aha, you can hear. Okay, ó dà mo kàn ní mo tún refresh, mo rò pé ẹ gbọ́ mi ni. Gbà tí mi rí kí comment section yẹn roll, wọ́n á wò pé kí mama. Okay, thank you. Okay, ṣé ma, thank you so much. Gbà tí mi rí comment ni. All right, ẹ jẹ́ máa sọ, mo fẹ́ kẹ́ máa wo picture yẹn ni o. Ó ní mo ṣe gbé ojú mi kúrò ńbẹ̀. Okay, ẹ ṣé. All right, ẹ ṣé, thank you. Now, tí ò bá ń ṣe wípé EFCC ajẹnirun àwọn tẹ́ pé wọ́n wò ó pé tí ò bá ti ní owó, tí ò bá ti lówó lọ́wọ́ tiẹ̀ ti bá ẹnìyẹn. EFCC àwọn tí wọ́n sọ pé kí wọ́n máa kàn wà ní position àwọn tẹ́ pé wọ́n máa fight against the corruption
àwọn gangan la tún bá nídìí corruption. Kí ló dé tí ò bá ń ṣe wípé wọ́n ń gba owó lọ́wọ́ Bobrisky, owó tí wọ́n dẹ̀ gbà lọ́wọ́ ẹ̀ òun ni ó ń tọrọ káàkiri pé kán fóun lélẹ̀, kán yá òun lélẹ̀, kán fóun lélẹ̀, wọ́n ti freeze account òun, ẹ yá mi lówó, ẹ yá mi lówó, ẹ yá mi lówó. EFCC wọ́n fẹ́ gbowó lọ́wọ́ òun, wọ́n fẹ́ gbowó lọ́wọ́. ẹ jẹ́ máa bá mi power tap Facebook àti TikTok ẹ jọ̀ọ́. Wọ́n gbowó lọ́wọ́ òun, wọ́n fẹ́ fòun sí apartment ṣó ti yé yín bẹ́ẹ̀ yẹn. Tí kò bá ń ṣe owó ni wọ́n gbà ní EFCC gbà ní ọwọ́ Bobrisky. Báwo ni Bobrisky báwo ló ṣe mú fóònù wọlé, báwo ló ṣe ń live large nínú prison, báwo ló ṣe wà comfortable nínú prison. EFCC àpálábá yín ti ṣe ìgàbáná ṣe ń sọ, ọwọ́ ti bà yín. A ti mọ̀ wípé oníjẹkújẹ òun ni yín. EFCC ọwọ́ ti tẹ̀ yín. Now, prison. If truly Bobrisky was in prison, how is he using his own real phone to communicate with people outside the prison? And to back that up, like I said, these are just 2 numbers. Well, let me even add another 2, making 4 today. You understand? And they can still go and do investigation with our... Now, kò sí gbogbo ọ̀rọ̀ tí very dark black man tó máa ń sọ tí ò ní fi ẹ̀rí tì í. Gbogbo ọ̀rọ̀ tó bá ń sọ báyìí ó máa fẹ̀rí tì í. Èyí tí ò bá ti ní ẹ̀rí dání ọwọ́ pálábá. ẹ ṣé mà, thank you Àdùbí, ẹ ṣé mà. Ọwọ́ pálábá wọn ti ségi, bẹ́ẹ̀ ni ẹ ṣé mà. Ṣé rí ọ̀rọ̀ tí very dark black man tó bá máa sọ tí ò bá ní lẹ́rìí kò ní sọ, which is good. Ọ̀rọ̀ tó bá máa sọ tó bá ti ní ẹ̀rí, it is better you keep your mouth shut. Now ó wá ní pé okay for you to believe what he is saying. Ó wá post àwọn nọ́mbà yẹn, but ó cancel nọ́mbà yẹn, ṣó ti yé yín, for security sake. Ó post àwọn nọ́mbà yẹn pé okay, out of àwọn numbers tí Bobrisky tó ń pè, ó ní pé ó display, ó ní let me just give you 2, gbà tó wáyà ó ní let me give you 4. Ó ṣáà display but ó cancel nọ́mbà yẹn torí security, ṣó ti yé yín. Tí báwo ló ṣe jẹ́ wípé Bobrisky ó máa mú fóònù dání, a máa live large àfi bí home away from home. EFCC wọ́n sọ prison di home away from home fún Bobrisky. Ṣé nǹkan gidi nìyẹn nílẹ̀ Nàìjíríà? Ṣé nǹkan gidi nìyẹn? So kò sí gbogbo nǹkan tí very dark black man tó ń sọ tí ò mú ẹ̀rí jáde. Ẹ̀rí ń tẹ̀lé ni. Gbogbo àwọn numbers tó pè yẹn, some of the numbers tí Bobrisky ń pè, ó make sure pé òun gbé jáde. Ó kàn cancel àwọn numbers yẹn ni, ṣó ti yé yín. Nǹkan tí àwọn bàbá Mohbad tí wọ́n ṣe níjọ́sí nìyẹn. Nígbà tí àwọn aláyé bàjẹ́, ṣó ti yé yín, tí wọ́n béèrè pé kí bàbá Mohbad kó lọ print bank statement, ṣó ti yé yín, pé kó lọ print bank statement jáde. Wọ́n dẹ̀ lọ print bank statement yẹn, wọ́n dẹ̀ cancel orúkọ àwọn èèyàn, wọ́n strike out orúkọ àwọn èèyàn, wọ́n gbé nǹkan lé lórí, wọ́n cancel ẹ̀. Kí ni àwọn aláyébàjẹ́ yẹn máa sọ? Wọ́n ní pé wọ́n ti authenticate figures, wípé kí ló dé tán fi cancel àwọn nǹkan bẹ̀, pé wọ́n ti authenticate numbers, pé kí ló dé tó ṣe wọ́n ṣe cancel. Wọ́n mọ̀ nǹkan tó ń ṣe o, ṣùgbọ́n wọ́n máa ṣe bíi pé orí wọn ti burú, ṣó ti yé yín. So nǹkan tí very dark black man ṣe ní bíbá nìyẹn. Ó gbé àwọn kídìn sítabọ̀, ó kàn cancel àwọn nǹkan kan tẹ́ pé wọn kò ní fẹ́ kó bọ́ síta. Ṣé pé personal numbers èèyàn kò ní dá kí ó bọ́ síta, so ó display, ṣó ti yé yín. Ẹ já máa continue. Telecommunication people to verify
Do you understand? So that I'm no, when I go no say I did ahead of now all this noise and all this and I just dey look now. Now to sum it up. Very dark man. Ó ní gbogbo ariwo tẹ́ ń pa àtètò ń jẹ́ àtètò sọ pé òun jẹ́ SAN àtètò sọ pé òun jẹ́ tampon. Ó ní gbogbo ariwo tẹ́ ń pa ó lóun ò gbọ́ gbogbo ariwo tẹ́ ń pa ó lóun ò gbọ́ in as much tóun bá ti ní evidence nǹkan tóun sọ ó lóun ò gbọ́ anything. Ó ní wọ́n ti gòun létí lọ. Ó ní gbogbo ariwo tẹ́ ń pa gbogbo interview tẹ̀lé grant láì mú evidence jáde káàrí pẹ̀lú níbi tẹ̀tí grant interview ó lóun ò ní òun ò gbọ́ anything. I would like to let Nigerians know, especially all the terrorists, all these Boko Haram boys, terrorists, kidnappers, and thieves. If you want to get a special treatment in prison, if you want to go and thief as a cross-dresser, just wear bra. They will give you a private prison. If you wear bra, they will give you a private prison. Still. Wùmí ṣó ti gbọ́? Wùmí ṣó ti gbọ́? Tó bá ti kù a week or a month tó fẹ́ lọ sí ẹ̀wọ̀n tó fẹ́ lọ sí jail tó fẹ́ lọ fi ẹ̀yìn ti àgbá tó fẹ́ lọ dá ẹjọ́ kú fún ẹ. Wọ́n ní pé kó lọ mú oko, wọ́n ní kó lọ ní oko kó gbé oko sẹ́gbẹ̀ẹ́ òbò ẹ. Ṣó ti yẹ wọ́n ní kó máa dress bí àwọn gay kó lè fi confuse àwọn prison warder yẹn àwọn ọ̀gá pátápátá tó wà ní prison. Ṣó ti yẹ wọ́n ní kó lọ mú oko, wọ́n ní kó gbé sẹ́gbẹ̀ẹ́ òbò ẹ artificial oko wà o. Ṣó ti yẹ wọ́n ní kó wá máa dress bí cross-dresser kó máa dírẹ́sì kó máa ṣe tomboy. Ṣó ti yẹ ọmọ bí Ṣèyí ṣe ń ṣe ìwọ náà mọ bí Ṣèyí ṣe ń ṣe Ṣèyí tó máa ń dó ẹ yẹn tó ẹ máa jọ ńlá òbò ara yín Ṣèyí ìwọ náà mọ Ṣèyí. So ó ní pé tẹ́ bá ti ṣe bẹ́ẹ̀ yẹn gẹ́gẹ́ bí brọ́dà ẹ tó wà lẹ́gbẹ̀ẹ́ yìí wọ́n ní gẹ́gẹ́ bó ṣe ń ṣe pé tó bá ti ń ṣe bẹ́ẹ̀ kí ìwọ náà máa ṣe bí tomboy pé wọ́n máa fi ẹ pé because wọ́n ní appearance yín wọ́n ló máa confuse àwọn ọ̀gá ẹlẹ́wọ̀n yẹn. Wọ́n ní so wọ́n wá separate apartment fún ẹ pé torí kọ́ máa embarrass ẹ. Wọ́n ní torí kọ́ máa embarrass ẹ pé wọ́n máa wá separate apartment tí SAN wa tí tampon tó pè ní ó ní VIP section. Ó ní tó bá ti ní owó ẹ lọ́wọ́ ó ní wàá wọ VIP. A dẹ̀ mọ̀ wípé owó Mohbad wà lọ́wọ́ ẹ. A dẹ̀ mọ̀ wípé owó Mohbad wà lọ́wọ́ ẹ tó lọ ń transfer sínú GoFundMe Liam tẹ open fraudulently láti lè máa fi ṣe money laundry sínú ẹ̀. So wọ́n ní pé tó bá ti kú bá bí oṣù kan tó ti wò pé òun lọ sí ẹ̀wọ̀n wọ́n ní kó bẹ̀rẹ̀ sí ní máa ṣe tomboy so that wàá lè fi dressing wàá lè fi confuse àwọn ọ̀gá ẹlẹ́wọ̀n yẹn. Wọ́n ní pé you are free to do that. You understand? We don't have prison in Nigeria. Just wear bra, they'll give you a special prison. And also, make sure you have a godfather. And if you want to go and steal, if you want to go into kidnapping, make sure say you get one private godfather where feed the Sekinat ṣó ń gbọ́ ṣé tẹ̀ ò di Sekinat nǹkan tí bọ̀dá ẹ̀ Idris tó ṣe because bó ṣe wà yẹn Idris ó ní godfather Idris òun ló bá arrange VIP section tó wà yẹn. Ṣó ti yẹ bẹ́ẹ̀ yẹn brother ẹ̀ Idris ìgbà tó fẹ́ lọ sẹ́wọ̀n torí pé bó ṣe ń dress bó ṣe jẹ́ cross dresser tó ṣe ń dress wọ́n ní tìtorí yẹn ní àwọn ọ̀gá ẹlẹ́wọ̀n tán ṣe wà confused pé ìwọ ń sìn tó jẹ́ apààyàn ṣó mọ̀ pé criminal ni ẹ́ ṣó mọ̀ pé criminal gidi ni ẹ́ because ẹjọ́ ikú náà ó náà máa padà dá fún ẹ kò sí kán lọ dá ẹjọ́ yẹn kán lọ dá ní airfire wọ́n sì máa jù ẹ́ sínú ẹ̀wọ̀n ṣó ti yé ẹ because ìwọ ló pa Mohbad. Wọ́n ní pé tó bá ti ń lọ wọ́n ní tó bá ṣáàtì fẹ́ múra àti lọ ìwọ ṣáàtì lọ máa dress kó máa confuse àwọn ọ̀gá ẹlẹ́wọ̀n.
ṣó ti yẹ wọ́n ní wọ́n máa fún ẹ ní VIP ìwọ wàá kàn sanwó ni owó dẹ̀ wà lọ́wọ́ ẹ̀ owó Mohbad ó wà lọ́wọ́ ẹ̀ ṣó ti yẹ owó Mohbad tó ti transfer sínú fraudulent GoFundMe tó lọ ṣí fún ọmọ tí ò kì í ṣe ọmọ Mohbad yẹn òun ni wàá fi sanwó. No understand. The controller of prison, according to the recording, there's a godfather. Once your godfather know him, he go comot you from. A dẹ̀ mọ̀ pé ó ní godfather Wùmí a mọ̀ pé ó ní godfather kò ń ṣe godfather nìkan ó tún ní godmother bó ṣe ní godfather ló ṣe ní godmother tiẹ̀ tí ó tẹ̀ máa tètè yá torí bó ṣe ní godfather náà ló ṣe ní godmother ìyẹn náà nice. Prison. Do you understand? So the House of Representatives called Bobrisky, come. I go, every other person go. Now, what they are trying to do is that they want me to slowly just pie down, make everybody not talk about them again, then the guy go get in easy going. You understand? The truth is that jail time must be served because obviously, be like say he no really go that prison. Based on how the prison wardens be the stutter, say when I carry on from minimum to maximum. Minimum prison for first offenders, people will be say they do light offense. So you are telling me that you move Bobrisky from minimum to maximum prison in your private car based on Bobrisky's who? Ṣé ti gbọ́? Àwọn EFCC. Thank you Faboni and Eshegan. Thank you so much. Àwọn EFCC nígbà tí Bobrisky tí wọ́n fi check in sínú prison gangan. Ìgbà tó máa dọwọ́ alẹ́ tó dọwọ́ lóru nígbà tí ojú pa fírí wọ́n wá àwọn EFCC yẹn àwọn EFCC staff àbí ọ̀kan supervisor àbí any one of them their staffs bọ́n ṣe fi private car wọn nìyẹn tọ́n ṣe fi transfer Bobrisky kúrò nínú ẹ̀wọ̀n gangan wọ́n gbé sínú VIP very important person or very important personality àbí kí ni P yẹn stand fún. Now my question is how has Bobrisky báwo ló ti ṣe di important person ní Nàìjíríà kí ló constitute factor tó fi determine Bobrisky as an important person ní Nàìjíríà. Okay EFCC ẹ má bínú yes okay it's true. So àwọn correctional center yẹn àwọn náà fi mọ́tò private car wọn tán fi transfer Bobrisky láti inú ẹ̀wọ̀n sínú private apartment. Ṣó ti yé yín bẹ́yẹn ẹ jọ̀ọ́ báwo ni Bobrisky báwo ló ṣe jẹ́ important person no very wọ́n tún sọ pé very important person ẹ jọ̀ọ́ torí Ọlọ́run báwo ló ṣe jẹ́ VIP ní Nàìjíríà ẹ jẹ́ bá mi power tap thank you so much báwo ni Bobrisky ṣe jẹ́ VIP ní Nàìjíríà ṣé rí pé àwọn people ṣé rí pé wọ́n ń ba Nàìjíríà jẹ́ ni bẹ́ẹ̀ ni ṣé rí pé àwọn people yìí ṣé rí pé nísìnyí báyìí nígbà tí wọ́n ti refer sí Bobrisky as VIP ṣé mọ̀ pé àwọn boys yẹn náà wọ́n máa believe pé táwọn bá ti ń cross dress táwọn bá ti ń dòdì òun ni àwọn máa fi jẹ́ important person ní Nàìjíríà ṣé rí wípé Bobrisky ń sin ṣé rí pé wọ́n market Bobrisky gan wọ́n in fact wọ́n dẹ̀ ń jẹ́ kí àwọn youth wọ́n jẹ́ kó máa ní believe pé without you being cross dressed without you being kó máa dòdì pé o ò lè jẹ́ VIP àfi tó bá ti ń dòdì tó dẹ̀ ń ṣe bí obìnrin ìwọ tó bá jọ́kùnrin tó ń ṣe bóbìnrin ni wàá fi jẹ́ VIP ní Nàìjíríà ṣé ẹ ti rí nǹkan tí SAN ṣé ẹ ti rí nǹkan tó ń ṣe ẹja continue. This goes to tell you the kind of corruption we face. How many kidnappers have you taken in your private cars? How many politicians that have eaten and laundered and stolen money from our Nigerian budget that you have taken to a private place with your private cars? How many? Tell us now. We dey on this matter. We dey on this matter. Mona notice say I just dey look all of now.
I dey ahead of una for this thing. I dey way ahead of una. And may una no call me again. People dey do una private meeting for all those in a prison. Una no call me again. Una no call my phone again. Very dark black man. Ó ní kẹ́ má pe òun mọ́. EFCC tẹ́ ń ṣe private meeting. Tẹ́ ń invite VDM sí meeting. Ó ní kẹ́ má pe òun mọ́. Ó ní òun ò wà interested. Ó ní don't call me. Ó ní kẹ́ lọ pe Bobrisky. Ẹ lọ pe Bobrisky àbí ṣé ohun ẹ̀ lẹ́ ń gbọ́ ni Mr. Lan ẹ ṣé ohun VDM lẹ́ gbọ́ nu audio ni? The person that killed Timothy Hope is not in VIP ṣá. Àbí o mo mà ti bèrè, èmi náà mà ti bèrè. Do you understand? You should not call my cell again. You are not ready to do the right thing. Don't call my cell again. Calling me to come and do a private meeting with you. Based on who? Based on who are you people? Now me una lock. Now me una give private place to stay. Now me una give online suspension. Una won't call up me in the good corner so that we go look for the best way. Let's look for the best way. Yes, that's what you people want to do now. So that we no go talk again. I dey wait till now. Una just know say I know what I do. So EFCC, if you truly did not collect money, how did he get his phone to go to prison with him? That day when they speak plenty English, and they look all of now, just they look una say, you're gonna learn. And you will learn the hard way. I fear nobody, bruv. I fear nobody. All this one that they talk, I just they look all of now. When the time come, you understand, we will know who is who. And what. Very dark man ti sọ wípé ó ní òun ò bẹ̀rù anybody. Kò jẹ́ nurse, kò jẹ́ sàn jù yẹn lọ, kò làpùn jù yẹn lọ. Ó lóun ò bẹ̀rù anybody. Ó lóun ò dẹ̀ wà fún settlement. Ó ní ẹ má pe òun, ẹ má settle pẹ̀lú òun. Ó ní ká ẹ fi òun sílẹ̀. Ó ní ṣe rí gbogbo gbogbo evidence tó wà lọ́wọ́ òun yìí. Ó lóun ready láti da ọgbẹ́ síta. Ó lóun máa da ọgbẹ́, ó máa dá sórí igbá, ó lóun máa dá sórí social media. Ó lóun fẹ́ kí everybody, kí gbogbo àgbáyé kó mọ irú èèyàn tí àwọn kan jẹ́ ẹjọ́ tó rọ lọ. Ẹ bá mi bí mi pé ta ló ń ṣiṣẹ́ yìí gan-an? Who dey work this work? Na Mohbad. Ọmọ Mohbad fi mí sílẹ̀. Mohbad fi mí sílẹ̀. Mo fẹ́ ìwọ ló ń bá mi so oúnjẹ dádì kinní kan. Ìwọ ló ń bá mi gbé báàgì. Àṣà ọmọ yìí, àṣọ yìí pàpà máa wá jẹ́ kí àwọn alágbára ó sì pàpà máa já wọn bọ́. Ó sì pàpà máa já àwọn alágbára bọ́. Mohbad, ọmọ ni ẹ́. Ọmọ ni ẹ́, ìyá ẹ̀ ò lè rí ẹ bímọ láyé tó máa fi jáde kúrò ní ayé. Ìyá ẹ̀ kò lè rí ẹ bímọ. Kò lè rí ẹni tó tẹ̀ tún súnmọ́ ẹ, kò lè rí bí láyé fàbàdà because Ọlọ́run ti fún ìyá Mohbad ní Mohbad ṣùgbọ́n kò mọ̀ ọ́ lò. Kò mọ̀ ọ́ lò. Wùmí dẹ̀ ti gbà á lọ́wọ́ ẹ̀, ó ti já gbà lọ́wọ́ ẹ̀, ó ti pàdánù mọ́ lọ́wọ́. So kò lè mọ̀ ọ́ lò. Kí ni Mohbad ń fún gbogbo wọn ní pressure. Ẹ̀yin ẹ wo Kàrímọ́ náà. Ẹ wo bí Kàrímọ́ ṣe ń tú àṣírí, tó ṣe ń tú àṣírí Wùmí, tó ṣe ń tú àṣírí bí ọmọ yẹn bó ṣe ń ṣe ilé ayé, bó ṣe ń ṣe ilé ayé Mohbad. Ẹ wo bí Mohbad, ẹ wo bó ṣe ti ọwọ́ bọ Abọ́sẹ̀dé lẹ́nu. Ó ti ọwọ́ bọ Abọ́sẹ̀dé lẹ́nu. Abọ́sẹ̀dé bẹ̀rẹ̀ sí ní kà bòròbòròbòròbòrò. Ó ń kà bòròbòròbòròbòrò bí ẹni tí wọ́n gbé igbá sí nínú. Abọ́sẹ̀dé bẹ̀rẹ̀ sí ní kà wàràwàràwàrà ṣe ti rí. Wo ìyá Mohbad ò lè rí ọmọ ẹ̀ bímọ. Ò lè rí bímọ. Now nígbà tí very dark black man tó sọ gbogbo eléyìí, after some days, maybe after 2 days, ni very dark black man ló wá ní pé ó ní pé ó bẹ́tà kóun kúkú da gbogbo ẹ̀, kóun kúkú tún da àwọn kan síta. Ó ló bẹ́tà kóun da àwọn kan síta. Ó ní because
ó ní tóun ò bá dá àwọn kan síta ó ní pé ó máa dàbí ìgbà tí òun bá ń fi àwọn èèyàn sí suspense. Ó ní òun dẹ̀ fẹ́ kó dàbí pé òun fi àwọn èèyàn sí suspense. Bí very dark black man bó ṣe bẹ̀rẹ̀ nìyẹn. Wò mú bọ̀, ẹ jẹ́ kí n mú fídíò ibi tó ti dá àwọn kan tó tún àwọn tó lókìmí ó dá síta pé ìyá yín sẹ̀ ṣe rò wípé torí pé òun sọ wípé tó bá tiẹ̀ drag òun ti wà nílẹ̀ẹ́lẹ̀ tẹ́lẹ̀, òun ò lè jábọ́. Tẹ bá drag òun ilẹ̀ẹ́lẹ̀ ló ń wà tẹ́lẹ̀, òun ò lè jábọ́. Kò sẹ́ni tó mọ ọmọ òun ò kì í ṣọmọ olówó. Ó dẹ̀ easy fún tálákà tán bá drag ilẹ̀ẹ́lẹ̀ náà ló kúkú wà. Kò ń ṣe pé bóyá wọ́n fẹ́ drag ọmọ tálákà ó fẹ́ dà no, kò sẹ́ni tó máa fojú sí lára. Ṣùgbọ́n tó bá drag ìwọ tán ti rò wípé bóyá o sọ wípé personality kan ní ní Nàìjíríà, ìwọ kan ló ń sòyìnbó lórí burúkú kan ní Nàìjíríà, ìwọ kan ní àwọn kan tó ti wù ẹ́ ní àwòkọ́ṣe o, tó ti rò wípé bóyá láìsí ìwọ níbo Nàìjíríà ò lè dúró. Tó bá drag ẹ fódìdí ọ̀sẹ̀ kan, ọmọ wàá jábọ́ ní straight. Wọn ò ní lè rí ẹ kó mọ́, ìwọ gan ò ní lè rí rẹ kó mọ́. So very dark man ti sọ, ó ní ká ẹ jẹ́ kó ń sáré da gbogbo àwọn nǹkan tó wà nílẹ̀, ó ní ẹ jẹ́ kó ń sáré dá síta. Very dark black man bó tún ṣe dá àwọn kan síta nìyẹn o. Ó dá síta o, ẹ jẹ́ ká play èyí tó tún dá síta. Kò tí ì dá síta tán, wọ́n ń bì ló pé o. Wọ́n bì, that means pé ó sì pọ̀ ńlẹ̀. This one has a lot of details. This one is well. Ṣeré tó fẹ́ play, ó ní eléyìí, ó ní details gan. Ó lélẹ̀ kún gan. Tẹ́ bá ń gbọ́, ó ní epistle. Kò ń ṣe epistle lásán o. Ó ló gbó kìmí, ó ló gbó kírákírá. Ó lè tó ń fẹ́ dà yìí o. Ó gbó kírákírá. Ó ní àwọn information wà ń bẹ̀. Ẹ jẹ́ ká máa gbọ́. Detailed. So now go see how everything play. You understand? Not the part 2 of the other one. This one is another one. Now this one was recorded on the 16th of May 2024. Now the reason why I want to put this one now is because, to be honest, I was waiting for people that said they want to file a lawsuit to file the lawsuit. The ones where they say he made an innuendo, he did this one, do this one. In all honesty, I was waiting for that. Ó ní bẹ́ẹ̀ ṣe ń wo òun yìí o, tẹ́ bá ń gbọ́ no shaking. Ó ní no shaking lòun o. Ó ní ìdí tó, ó ní òun ò tẹ̀ tí fẹ́ ju eléyìí tó ń fẹ́ ju, ó lóun ò tí fẹ́ jù síta tẹ́lẹ̀. Ó lóun dúró wípé kán máa gbé kinní wọn bọ. Ṣèbọn fẹ́ sún òun ni, ṣèbọn fẹ́ ràn lọ́wọ́, tún fẹ́ dá òun padà sí oko, wọ́n fẹ́ ràn òun lọ sí ẹsẹ̀ àárọ̀. Ó lóun sọ pé kán máa mú bọ. Ó ní but òun kàn wò pé jẹ́ kó tiẹ̀ dá díẹ̀ síta, jẹ́ ń dá síta díẹ̀ pé because pé gbogbo màá sùn ẹ o, màá ṣe gbá o, màá ṣe. Ó ní pé ó lóun rán ìyá alájà, ìyá ńlá kú anybody, ó lóun rán anybody. Ó ní because òun sọ̀rọ̀ pẹ̀lú evidence ni. So ó ní ètò fẹ́ dá síta, ẹ jẹ́ ká gbọ́. But as nobody don't send the paper here, maybe they fit send them tomorrow. Tomorrow is Monday. And they fit send them today. Today is Monday. You understand? But before they do it, let me post. Now no law. Well, I know you know it. Ó ní kẹ́ tó send letter sílé òun. Ó ní kò sáré ju eléyìí síta. At least tó bá fẹ́ pa very black dark man, kó tẹ̀sí kọ́kọ́ ju evidence tó wà lọ́wọ́ ẹ̀. Ó ní kò ń kọ́kọ́ jù síta. Tó bá pẹ́ fẹ́ lọ pa mí ni o. Tó pẹ́ fẹ́ sùn mí o, àbẹ́ fẹ́ gbé òun lọ ṣe gbá o. Ó ní kò tẹ̀sí kọ́kọ́ jù síta káwọn èèyàn máa mọ nǹkan tí wọ́n pa òun lé lórí. My own be say the corruption that went down in that prison must be unveiled, and anybody that has a hand in it must be casted. Ó ní pé nǹkan tó ń wá after ni wípé ó ní gbogbo corruption kẹ́ máa gbàbẹ̀ tẹ́lẹ̀, kẹ́ máa ṣojú ṣáájú, kẹ́ máa jẹ̀jẹ̀kújẹ, kẹ́ máa fi àgbára yín, kẹ́ máa fi jẹ̀jẹ̀kújẹ.
oúnjẹ ìjẹkù nǹkan tó yẹ kí ọmọ gan máa ṣe kẹ́ tún máa bá ọmọ wípé no ọmọ mi wọn kì í ṣe bẹ́ẹ̀ tó bá fẹ́ tọ́ tó bá fẹ́ gbó tó fẹ́ dàgbà sínú iṣẹ́ tá à ń ṣe yìí iṣẹ́ agbẹjọ́rò tá à ń ṣe yìí má máa gbàbẹ̀ tẹ́lẹ̀ má máa jẹ̀jẹ̀kújẹ má gbẹ̀bí fáláre má lọ sọ wípé má jẹ́ kí ẹni tó wà nípò ẹni tí ò jẹ̀bi ká má máa gbé ẹ̀bi fún má jẹ́ ká jẹ ìjẹkújẹ wípé òun fẹ́ kí gbogbo kinní yẹn kó wà exposed then òun fẹ́ kó stop ó lóun fẹ́ kó stop ó ní gbogbo igbe tẹ̀ ń sun káàkiri pé ẹkún tẹ̀ ń sun kiri national tv ó ní vendor lásán ní pé ẹkàn ń sunkún ni pé òun dẹ̀ ready láti gbé garawa fún yín láti sunkún sínú ẹ̀ ó lóun ò fẹ́ ìwà àbàjẹ́ òun ni very dark man tó kick against ẹ jẹ́ ká gbọ́. You understand? For those that have reputation that their name is involved, it is easy. Just clear yourself of this thing and penalize whoever is spreading rumor. Yes, ó ní pé nínú ọ̀rọ̀ yìí nínú gbàgbós tó ń ṣẹlẹ̀ lọ́wọ́ ẹ̀ ó ní ìwọ tó bá wá sọ wípé ẹni ńlá ni erin lákàtàbú nílẹ̀ Nàìjíríà ó níwọ wípé tó bá sọ wípé èèyàn gidi èèyàn pàtàkì ni ẹ́ tí tó dẹ̀ jẹ́ wípé orúkọ ẹ ti wà nínú ẹrọ̀fọ̀ tó ti ṣubú yakata tó ti jábọ́ sínú gọ́tà nínú ọ̀rọ̀ tó ń ṣẹlẹ̀ tó ń lọ lọ́wọ́ ẹ̀ ó ní ìwọ ni wàá clear ara ẹ̀ wàá dẹ̀ gbé ẹ̀rí jáde ó ní ṣùgbọ́n kó máa kígbe kiri kó lọ máa pariwo kó lọ máa kálòlò kiri national station ó ní ìyẹn ò lè help ẹ̀ ó ní pé ìwọ ni wàá ṣe kí ni o kó clear ara ẹ̀ pẹ̀lú ẹ̀rí tó dáńtọ́ tó dá gánjíá kì í ṣe pé kò kàn máa pariwo lásán bíi vendor. With your name, if it is rumor, that is if no be true. You understand? So all those talk of this thing, you people don't scare me 1 second. I swear to God Almighty, I am not even scared. I look at the whole thing, I'm like, okay, let me see what they are trying to do when they are done. Ó ní ṣe eré òun ò tó ń ṣe wà ń bí jí o ó ní kò sí bàbá ńlá kú bàbá anybody ṣe ó lóun ò bẹ̀rù anybody ó ní mi ò bẹ̀rù ó ní tó bá sọ wípé ní gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí o tó bá sọ pé rúmọ̀ ni o wọ́n parọ́ mọ́ mi ni o wọ́n tẹ̀ ṣèṣì dárúkọ mi sínú ẹ̀ ni o ó ní ìwọ ni wàá clear ara ẹ̀ pẹ̀lú àlàyé àti kíni o àti evidence kò ń ṣe wípé kó kàn jáde kó kàn máa la kó kàn máa palantia kó máa sòyìnbó òwèrè kan tẹ́ pé public ò mọ̀ because kò ń ṣe gbogbo public kò ń ṣe gbogbo wa la lọ sí law school ẹlòmíì gan lọ sí school rárá so pé ẹ nídìí láti sọ òyìnbó tẹ́ pé gbogbo wa la ló máa yé kẹ́ ẹ mú evidence jáde because láì ní evidence gbogbo nǹkan tẹ́ ń sọ yẹn kí ni kò lè hold any water kò lè hold water ó lóun máa play nǹkan tó máa play níwọ̀n ìgbà tí ìbá ń ṣe wípé ẹnu òun lẹ ti ń gbọ́ àbí òun ni ṣé òun wà ń bẹ̀ nígbà tí wọ́n fi ń ṣe 10 million naira sí ara yín àbí ṣé òun wà ń bẹ̀ nígbà àbí ṣé òun lòún sọ̀rọ̀ ni ó ní kẹ́nìbọ̀dì má dúnkokò mọ́ mi o ẹ má dúnkokò mọ́ mi o ẹ má halẹ̀ mọ́ Káyọ̀dé mi o ẹ fi èmi lẹ̀ o ẹ jẹ́ kí n ṣiṣẹ́ tí orí rán mi ẹ já gbọ́ sí. Continue what we want to do. You understand? So, truth is, if you want Nigeria to be better, you won't respect nobody. I swear to God, forget respect. Nigeria can't be better if we keep. Ó ní tẹ́ bá fẹ́ jẹ́ kí Nàìjíríà dáa ó ní tẹ́ bá fẹ́ jẹ́ kí Nàìjíríà dáa ó ní kẹ́ bá wa ṣe kí ni ẹ bá wa gbé respect ẹ bá wa gbé sápò ó ní pé because ó ní tí wọ́n bá fẹ́ ṣe ń sìn ó ní pàápàá jùlọ tó tún jẹ́ wípé níbi tí ọ̀rọ̀ yẹn ṣẹ̀ sí ó ní ṣe mọ̀ wípé ilẹ̀ Yorùbá ló ṣẹ̀ sí kì í ṣe pé very dark man kì í ṣe pé ó ń ṣe racism o kò ń ṣe racism ló ń ṣe o ṣùgbọ́n ó ní pé níbi tí ọ̀rọ̀ yẹn ṣẹ̀ sí ó jẹ́ ilẹ̀ adúláwọ̀ dádì yẹ́sà a máa dọ̀bálẹ̀ a máa kúnlẹ̀ wọ́n á máa kúnlẹ̀ ó ní
ìkúnlẹ̀ o bọ̀dá dádì ó ní kò ran eléyìí ó ní respect ó ní ẹ jẹ́ ká gbé respect sẹ́gbẹ̀ẹ́ ó ní ẹ jẹ́ ká sọ bí ọ̀rọ̀ yẹn ṣe jẹ́ gangan ó ní ẹ jẹ́ ká gbé respect tì ipe because tí a bá gbé respect tì ó ní pé àní rí pé àní ọ̀rọ̀ yẹn pé kò ní yanjú àní rójú tú ẹ̀ ó ní respect ọmọdé ni o bó ṣe ń sọ̀rọ̀ ságbàlagbà ṣé bó ṣe kó ṣe máa ṣe sọ̀rọ̀ nìyẹn ṣé bó ṣe ó ní pé òun náà máa fi rẹ ọmọdé jẹ ó lóun ò lè wá jẹ́ kí wọ́n fi respect elder ó lóun ò lè wá jẹ́ kí wọ́n fi gba evidence kúrò lọ́wọ́ òun ó ní ẹ jẹ́ ká gbé respect tì ẹ jẹ́ ká gbé sẹ́gbẹ̀ẹ́ ìgbà tá a bá yanjú eléyìí ó nígbà tóun bá ti rí wípé Bobrisky ó ti padà lọ sí ẹ̀wọ̀n gidi tó ti lọ ṣe ẹ̀wọ̀n gidi tóun ti rí òun á wá lọ gbé respect yẹn òun á wá lọ gbé wọ̀ padà òun á bẹ̀rẹ̀ sí máa jọ̀bálẹ̀ fáwọn àgbàlagbà ó ní ṣùgbọ́n láì jẹ́ bẹ́ẹ̀ àgbàlagbà tó bá ti ṣe láńgbáláńgbá ó ní ká disrespect ẹ̀ ni o. èmi kúkú kọ́ mo sọ. Selected criticism. Is that what it is? But anyways, let's start. ó ní pé selected criticism selected judgement ó ló ti pọ̀ jù fún àwọn àgbàlagbà tí ọ̀rọ̀ yìí dá lé lórí ó ní selected judgement selected criticism ó ní kíní yẹn ó ló ti gbilẹ̀ sínú àgbàlagbà tí ọ̀rọ̀ yìí dá lé lórí bẹ́ẹ̀ ni akúkú rí lọ́rọ̀ justice for Mohbad náà ṣebí torí pé wọ́n rí wípé bàbá Mohbad ordinary roadside carpenter ni òun náà ṣe ń ṣe yamayama tó ń tìtẹ̀ bí ẹni tí ò bíi pé kò ń ṣe ènìyàn bíi pé kò ń ṣe Nigerian bíi pé kò ń ṣe citizen wọ́n select judgement wọ́n select criticism ṣó ti yé yín ká ní pé olówó ara wọn náà ni pé bí olówó bàbá ẹni tó lẹ́nu ni níbo wọn ò ní kó àwọn èèyàn síta pé kó máa criticize bàbá Mohbad bí wọ́n ti ṣe ń sìn but pálábá yín ó ti ségi. Hello? Hello? Hello, hi. Bob, how you doing? Okay, sorry. Now, Sherry, ètè ń gbọ́n sìn. Ó ní ara evidence tí ó wà lọ́wọ́ very dark black man. Ṣó ti yé yín? Níbi tí Bobrisky tó ti pe another person. Sherry, voice conversation tẹ́ gbọ́ ní the first day yẹn kò ń ṣe ẹni yìí ni òdìdí another person lélẹ̀ Bobrisky ó mú fóònù dání ó kàn pé àwọn èèyàn lọ ní tiẹ̀ ní kí ló kàn home away from home ó kàn pé àwọn èèyàn lọ ní tiẹ̀ ní ṣó ti yé yín so this is their conversation the conversation between her and olòṣì mo tún pè ní her wèrè ọmọ between him and another person. You know, are you out yet? I'm not out there. Oh my God. Okay, so quick, but I don't have enough time because, I just had to, but the reason why I'm even trying to talk to you about this is because obviously I've not been talking to anybody. I've not been, people have been sending me so much messages. Ṣé ẹ ti gbọ́ ó pe ọkùnrin yẹn now ó wá ní ìdí tóun ṣe ń pè ní wípé ó ní pé òun feel lonely ó ní pé òun nìkan ló wà níbẹ̀ yẹn wípé òun ò kì í ríyàn bá sọ̀rọ̀ wípé òun dẹ̀ feel like talking to somebody wípé bíi pé kó máa ríyàn bá sọ̀rọ̀ wípé bọ̀ òun ò ríyàn bá sọ̀rọ̀ pé kóun sáré bá sọ̀rọ̀ kóun sọ tinú òun fún ẹni tó ń pè yìí ṣé mọ̀ wípé ó tún sọ bẹ́ẹ̀ sí the first person tó bá sọ̀rọ̀ ńjọ́ yẹn tó ní pé pé òun kàn feel like pé òun pé kóun kàn sáré bá sọ̀rọ̀ ni òun ò kí réyàn bá sọ̀rọ̀ òun wà lonely òun ṣe gbá òun ṣá oṣó tí eyín bẹ́yẹn. Which is about not responding because I don't want anybody to know I have my phone. Yeah. So I don't. First things first, I don't want anybody to know I have my phone. That is why
Bobrisky have not been responding to people sending him messages. But let's ṣẹ́ẹ̀rí tó sọ ó lóun ò fẹ́ kí wọ́n mọ̀ pé òun mú fóònù dání ó lóun fẹ́ kọ́ mọ̀ pé òun máa ń pèèyàn òun mú fóònù dání because wọ́n ní pé mú fóònù ẹ̀ dání ṣùgbọ́n má pèèyàn o má tú àṣírí wa o nǹkan táwọn prison officers yẹn nǹkan tó ń sọ fún nìyẹn but òun kàn ń pèèyàn kiri ń tiẹ̀ ní kí ló kàn. continue. I don't want to talk to somebody that I know that I can trust. You know, yeah. So obviously you knew what happened to me, right? So before the EFCC, of course they were investigating me, you know, about the cars, money, and everything. All this while, so I knew one day they will come for me like this because of the noise and all that. But it's fine. So when they were investigating me, they blocked my account. They froze my account. Obviously, they don't want me to do any transaction on it. Now, Bobrisky wá ń sọ fún man tó ń pè yẹn. Ó ní ṣé ó mọ nǹkan tó ṣẹlẹ̀ sóun ṣá. Ìyẹn ní ló wá ń sọ fún. Ó láwọn EFCC wọ́n wá sílé òun. Ó ní wọ́n wá freeze. Ó ní wọ́n wá gbé mọ́tò. Ó ní wọ́n tún freeze account òun. Ṣé dẹ̀ mọ̀ wípé níbi tí wọ́n invite wọn lọ níjọ́ yẹn àbí ṣé àwọn EFCC yẹn náà sọ wọ́n ní pé wọ́n freeze account Bobrisky. Ṣé ti rí wípé àwọn EFCC wọ́n ń parọ́. Meanwhile Bobrisky ó ti already sọ fún wọn ó ti already sọ fún ẹnìkan wípé EFCC wọ́n freeze account òun ẹjọ́ táwa ló ń parọ́. Nínú EFCC àti Bobrisky I want to believe wípé kò sí ọmọ rere kan nínú ìbọn àwọn EFCC because Bobrisky kò mọ̀ wípé nìyẹn ń record kò mọ̀ pé ó ń record ṣé ìdẹ̀rí àwọn tí Bobrisky pè yẹn they are faster than their shadow because wọ́n mọ̀ wípé Bobrisky máa ń parọ́ they too they want to have evidence. They want to have evidence ó náà ṣe record Bobrisky because wọ́n mọ̀ pé ó máa ń parọ́ ó dẹ̀ máa ń set èèyàn up ṣe rí tí èèyàn bá ti wà tó bá ti jẹ́ ìta ó ṣọkùnrin ni ó ṣobìnrin ni ó tó bá ti jẹ́ ìta jù iṣẹ́ wọn number one ni pé wọ́n máa ń set èèyàn up ṣó ti yín wọ́n máa ń set ẹ̀jẹ̀ bá mi power tap wọ́n máa ń set èèyàn up reason tí gbogbo àwọn tí Bobrisky tó pè nínú cell nínú comfort zone reason tí wọ́n ṣe record ẹ̀ nìyẹn because they too they want to be faster than him because wọ́n mọ̀ pé ó máa ń parọ́ ó máa ń deny nǹkan gan. While they're doing their ongoing investigation. Okay. Now, before we continue, the revelation of EFCC in the House of Rep, EFCC said they never froze his account. Now, Bobrisky is saying his account was frozen. Let's continue. So, but I'm so glad that they did not. At first, they added money laundering charges in their charge because of the money they saw in my account and all the money that passed through my account. At least they were able. So they just asked some money, but we're able to beg them and give them some money so they can. Bobrisky ó jẹ́ ká mọ̀ níbí báyìí wípé nígbà tí EFCC tán peruse account òun ó ní pé wọ́n rí owó kan tó gbabẹ̀ kọjá ó ní wọ́n rí transaction kan tí ò clear ó ní wọ́n wá charge òun fún money laundry ó ní pé àwọn wá bẹ̀ wọ́n àwọn wá fi owó bẹ̀ wọ́n ó lóun fi owó bẹ̀ wọ́n ó ní ìdí tí ó ní wọ́n yọ money laundry yẹn kúrò kí ló dé tán ṣe yọ money laundry yẹn kúrò and money laundry yẹn gangan ni kókó ìdí tán fi gbé nígbà yẹn money laundry iṣẹ́ wo ló ń ṣe nǹkan táwọn EFCC dẹ̀ wà fún nìyẹn iṣẹ́ wo ló ń ṣe èló ló ń gbà kí ni income ẹ kí ni expenditure ẹ kí ni èló ló kù ń bẹ̀ báwo lo ṣe ń rí owó ibo lowó ń gbà kí ló ń ṣe
iṣẹ́ tí EFCC wà fún nìyẹn ṣùgbọ́n wọ́n ṣiṣẹ́ wọn bí iṣẹ́ débẹ̀ ṣùgbọ́n nígbà tí wọ́n wá fi owó tán fi bẹ̀ wọ́n iṣẹ́ wọn gangan tán ṣe yẹn tó jẹ́ the main purpose tí wọ́n fi gbé Bobrisky wọ́n wá drop ẹ̀ torí pé wọ́n gba owó wọ́n wá charge ẹ̀ fún pé torí pé ó ná owó pé ó ń spray owó wọ́n wá charge ẹ̀ ó ń spray owó iṣẹ́ yẹn wá ní mínì tó bá ń spray owó ẹ lè pé kẹ̀dẹ̀ kẹ̀ one or something like that tó ń ṣe pé tó máa jẹ́ gbòógì bẹ́yẹn ṣé ti yé yín bẹ́yẹn but wọ́n ṣiṣẹ́ wọn bí iṣẹ́ wọ́n rí illegal transaction nínú àkáǹtì ẹ̀ and they dealt with it but Bobrisky was able to pay away kí ló dé tí màmá sọ pay away he was able to pay his way out bí Wùmí ní I have paid my way out. Sam Larry ní all stations settled. Sam Larry ti settle all station. Wùmí náà ti settle all station. Everywhere has been settled. So òun ti exonerate ara òun. So that means pé nígbà tí Wùmí ti pay ara ẹ̀ out ó ti pay ara ẹ̀ out kò pa Mohbad mọ́ nìyẹn. Ìdí tá ṣe ni wípé àwọn ọlọ́pàá wọn kò sí nǹkan tẹ́ máa gbé dọ́dọ̀ wọn ò ní dáhùn. Lórí justice for Mohbad yìí wọn ò ní dáhùn wọ́n máa kọ etí ikún sí ni torí wọ́n ti gba owó. Àwọn ọlọ́pàá ti gba owó Wùmí ó ti sanwó fún wọn ó ti pay way out ó ti rà wọ́n pa Sam Larry already ti settle station. Ṣé rí pé àwọn ọlọ́pàá yẹn wọ́n ti gba dẹ́ndẹ́ owó ìdí tán fi ṣe nǹkan tán ń ṣe yìí rèé. Ẹ má dẹ̀ gbàgbé pé Mr. Fẹ́mi Fálànà náà ń gbà yẹn ó sọ ó ní pé àwọn ọmọ òun ò kí ń gbé iṣẹ́ tí ò bá ti yọwó iṣẹ́ tí wọn ò kí ń gbé iṣẹ́ ẹni tí ò bá lè sanwó àwọn wọn ò kí ń gbé wá sọ́dọ̀ àwọn ò kí ń gbà fáwọn wọn ò kí ń gbà fáwọn. Bàbá Fálànà sọ yẹn láti lè fi sọ pé bóyá ó fẹ́ exonerate kúrò lọ́dọ̀ Bobrisky matter ṣe hàn pé Bobrisky ń yáwó káàkiri ó ń yáwó kiri so wọ́n wá fẹ́ fi dàbí pé bóyá Bobrisky ò ní owó òun àti san ṣé ẹni tó ń yáwó ló máa wá san owó orú àwa ẹ̀ ó bìlíìfì pé bóyá àwọn máa gba òun gbọ́ wípé Bobrisky àwọn ò lè ṣiṣẹ́ fún Bobrisky thank you so much wọn ò dẹ̀ mọ̀ wípé àwọn tún fi kó bára wọn ni because ẹ̀yin lẹ sọ ẹni pé àwọn ọmọ yín ò lè gba iṣẹ́ lọ́wọ́ ẹni tí ò lè sanwó yín ẹni tí ò bá lè sanwó yín àwọn ọmọ yín ò kì í gba iṣẹ́ fún yín látọ̀dọ̀ wọn. òun làwa ṣe mọ̀ wípé tàdé ti conclude wípé torí pé ti rí wípé owó wà lọ́dọ̀ ti Wùmí yẹn lẹ́yìn ṣe gbà torí ẹ mọ̀ wípé owó àbú náà ló máa fi ṣe àbú lálejò owó Mohbad náà ni ó máa fi sanwó yín. Drop the money laundering charges because. Now, he said they saw some money in his account and some money that passed through his account. So they investigated him for money laundering. But they begged and they paid the FCC some money and the money laundering charges were dropped. This is another recording entirely. So let's continue anyways. I can't be facing money laundering charges. God forbid. Shetiri, I can't be facing money laundering charges. God forbid. A whole Bobrisky. Wípé òun ò lè máa fèsì charges money laundry. Ó lè nìyẹn. Army robber. Òun gangan nìyẹn. Tẹ́ bá ń gbọ́ army robber. Ó nìyẹn money laundry. Ó ní pé kò ṣòun ó ní lie over my dead body kó a máa fèsì money laundry charges pé no òun ò lè fèsì ẹ̀. Ṣó ti yé yín bẹ́yẹn? Ó ní irọ́ o. Nǹkan tí Wùmí náà ṣe nìyẹn o. Òun ò lè máa fèsì ẹ̀sùn apààyàn ló ṣe gbowó fáwọn ọlọ́pàá.
mi ò lè máa fèsì ẹ̀sùn apààyàn ló ṣe pèwé ẹ̀ out. Wùmí lòun ti pèwé òun out. Wùmí ta ló kówó fún? Ọlọ́pàá èwo ló kówó fún nu wọn? Mú orúkọ wọn jáde fún wa. Ta ló pè? Ta ló pè? Ṣá àtòkè ló ti pè wọn. Kówó fún torí gbogbo àwọn ọlọ́pàá ló You know, money. They're looking for somebody to just hold me. They just eat that. It's not like I'm the only one that spread money. ṣe ti rí nígbà tí Bobrisky tó ti fún EFCC lówó. Bobrisky ó fún EFCC lówó láti lè fi yọ rẹ̀ kúrò pé kán yọ ẹ̀sùn yẹn kán yọ kúrò. Ó ní they now need something to pin on him wípé nǹkan tó ń ṣe rèé. Ṣó ti yé yín? Ẹ kálẹ̀ o. They now said okay, a lè fi ẹlẹ̀ bẹ́ẹ̀ yẹn because a ti already announce fún everybody wípé o ṣe money laundry. Ó wá ní pé wọ́n nídìí láti pin kankan mọ́ náà ṣe pin wípé òun spray owó yẹn tán ṣe pin ẹ̀ mọ́ òun lórí. Pé if not wọn ò ní pin yẹn mọ́ òun lórí pé dẹ̀ ń jealousy náà wípé dẹ̀ ń jealousy àwọn èèyàn náà ń jealous òun. Wọ́n ń pariwo ó ń spray owó ó ń ṣe gbá pé wọ́n ń jealous òun. Ẹ já continue. Money. Yeah. There are a lot of people spraying money out there. Plenty. But you want to convince me because of spraying money, and that's quite weird. But no, me, I'm strong, and I'm ready for anything that comes my way because I don't know. No, obviously, I knew the old envy, hate, the haters. Shana only I knew one day to enter this, and